ṣe mọ o a ṣe mọ o ẹgbà ṣọ yí o a ṣe mọ o àwọ òṣùgbà ẹgbà ṣọ yí a ṣọ yí rẹ o àwọ òṣè mọ o àkísà yí rẹ àwọ òṣè mọ o ẹgbà ṣọ yí o a ṣe mọ ẹ wá pẹ wù mí. Ó yá àbúrà mọ́ o ẹ daṣọ wẹ́lẹ̀ fún ọ pàǹtí yín rè o aṣọ òṣì aṣọ ìyàwó fi búra mọ́ o ẹgbẹ́ yín o.